ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlá o ọlọ́run yìí ó máa ní jẹ́ kìkìdá ọpẹ́ yìí ló máa béèrè o bí ẹ kò yan bí ẹ rò fọ́ bí ẹ bá rò ká o bí ẹ bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlá o ọlọ́run yìí ó máa ní jẹ́ kìkìdá ọpẹ́ yìí ló máa béèrè o. ọmọ aláṣẹ mo ní ṣèbọ́ lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún oyin ṣe tiẹ̀ nínú afárá ìgbín ṣe tiẹ̀ nínú karahun bójú láṣẹ ṣe tiẹ̀ lápá. òní gan ni màmá wa Táíwò Adékanyè pẹ̀lú màmá wa Kẹ́hìndé Tẹ̀mọ́wọ́ àwọn ìbejì méjì ló ń sọjọ́ bí ẹja ká sọkọrùn ẹja lọ bá wọn ṣayẹyẹ bàtà òsì òde ọ̀yá ẹja lọ bá wọn ṣe fàájì. ọ̀rẹ́ ẹ kú ọdún ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété níbi wọ́n gbé ń jẹ kàkà tó mú kọ́ yẹn gan. Ògbómọ̀ṣọ́ àfọkọjà bí èṣù ọ̀dà ó lọ́lá Olódùmarè ẹ̀ wà ní kánjú kú ẹ̀yin ti sọdún èyí lọ́lá Olódùmarè káàsì èyí tó pọ̀ tọkọtọmọ ni. ẹ kú ọdún Afẹ́nifẹ́re màmá wa Dénìkẹ́ Adéọlá aya bàbá wa Bíọ́dún Abíọ́lá náà rán mi sí yín o wọ́n ní kí n kí yín kú ọdún wọn láṣẹ yìí sàmọ́dún. wọ́n wá nígbà lé ẹ̀yìn èléni àwọlé ẹ̀yìn èléni wọ́n rántí gbogbo oore tẹ́ ẹ ti ṣe tá ò lè kà tán. wọ́n ní ẹjẹ́ àròjọ olóore ká yóò gbọ́ mọ̀mọ́ wọn ro tìkà èèyàn láì dá wọn ní ẹ kú oríire. wọ́n ní táwọn ò bá kí yín kú ọdún wọn láwọn ò bá ya láìmoore. ẹ bá wọn ni wọ́n pè mí ń bò ń kẹ́lẹ́. wọ́n lọ́mọ aláṣẹ dákun wá bá mi káwọn èèyàn mi ẹni tó dáa sí mi gan ni. wọ́n ìgbà kókútà gún mi lẹ́sẹ̀ péré lásán. wọ́n ṣe ń kẹ́ mi lójú náà ń kẹ́ mi nímú náà ń kẹ́ tọmọ tí mo bí tán ń kẹ́ tọkọ. wọ́n ní kí n bá wọn káwọn èèyàn tó ṣe gbàgbé nínú àjò ẹ̀dá láyé. ẹni tó bá ti súnmọ́ Táyé Kẹ́hìndé ọmọ kókó ọlá wọn ti mọ irú àwọn èèyàn tí mò ń ròyìn. bí Táyé ṣe dáa ní Kẹ́hìndé dáa. irú méjì tí ilẹ̀ dá ń tọrọ láyé. ẹ̀yin èjìrẹ́ wọ̀nyí lọ́lá Olódùmarè kíkú yín ò wá ní yá kankan. agbèdí eléèdì bọrùn báyé bá gbèdì tí ń kalẹ̀ ara lẹ́yìn ọmọ àfi san. ọyẹ ìjà ilé bàbá tó bí yín lọ́mọ. ọmọ kókó ọlá ti ń bá dé kí wọ́n lọ káwọn èjìrẹ́. ọmọ méjì dákun wọn jọ oríṣi èkì sàròdé. ẹ kú ọdún ọmọ Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété bí wọ́n gbé jẹ kàkà tó mú kọ́ yẹn gan. ẹ kú ọdún ọmọ Ògbómọ̀ṣọ́ àfọkọjà bí èṣù ọ̀dà. bí ọba yín Ògbómọ̀ṣọ́ bá ṣe tí ó ṣe tán ọlọ́gbọ́n àánú àṣebéré lọ́mọ ajílété ń bárù wọn ṣe ni. ayé máa gbọ́ Kẹ́hìndé máa gbọ́ ọmọ kókó ọlá. oko wá jàjàjà kó wọn l'Ógbómọ̀ṣọ́ rí. bí ọba yín tẹ́ bá dẹnu oko ẹ̀sìn ni. ayé Kẹ́hìndé máa gbọ́ ògbó ló ń ba ẹja ò lọ́gbọ́n nù òṣèbéyìn jagunjagun bá ọ ṣe ni. ògbó dákun mọ́ bá jà mí olówó ẹ bọ́lé. ẹ kú ọdún ọmọ ajagun gbadé olójú ògbó kẹrí lójú ogun. ẹlẹ́yìn ọmọ oko fún jakalẹ̀. bí ọba yín ilé àgbà ló kú tó lóko lòun òroko. bí ọba yín bàbá àgbà ló kú tálágò sòjòjò. mọ́ gbogbo ẹ̀rì ló sọnù lé bàbá yín lásòkún náà láàdákẹ́ mọ́. lánìí ń wọ́n bẹ̀ létí egbére. Táyé Kẹ́hìndé máa gbọ́n lé bàbá yín bí apẹ̀rin sí láàmú pè lókè apẹ̀rin. lé bàbá yín bí abápẹ̀lẹ́dẹ̀ sí láàmú pè lókè ẹ̀dẹ̀. bí bàbá yín bí abápàgò sí láàmú pè lókè àgò lé bàbá yín. lé bàbá yín bí abápọ̀rá sí láàmú pè lókè ọ̀rá. lé bàbá yín igbó ló fi dúdú sojú òjò lásán fi kúkú sí rọ̀gbọ̀rọ̀gbọ̀. l'Ógbómọ̀ṣọ́ ajílété bàbá tí ló jagun títí ló fa kúrò sọ́jà ajagun. àlẹ́ kú ọdún ọmọ lánìí ọkà ọmọ látàmí ọ̀rà mi. bí bàbá yín mo ṣe kurukuru mo ṣe mọ́lẹ̀ láàkà. bí bàbá yín èkú láṣẹ láàkà kì í ṣe égún. ẹ kú ọdún ọmọ lánìí ọkà ọmọ akéré wọnú ogun lọ. ẹ kú ọdún ọmọ látàmí ọ̀rà mi. bí bàbá yín bá ròde àmà tọrọ aṣọ bá ròde àmà tọrọ ẹ̀wù. ẹ kú ọdún ọmọ Olúmọ ọmọ atẹjọrẹjù. àmà wa wọ̀nyí ẹ kú ọdún ọmọ Ògbómọjúkú ọmọ Ògbóṣẹ́gi. Ògbómọ̀ṣọ́ tí mo mọ̀ ó kọlẹ̀ ọ̀kẹ́lẹ́. bí bàbá yín Ògbómọ̀ṣọ́ kọ̀mẹ́lẹ́. Ògbómọ̀ṣọ́ ajílété tó kagbéraga. ẹ kú ọdún ọmọ àbàrú ọmọ òjòlùgbèrè. ẹ kú ọdún ọmọ àbàrú ọmọ òjòlùgbò kẹ́kẹ́. ó kú ọdún màmá àtọ́bí aya handù. màmá àtọ́jú. màmá ayẹlẹ́kẹ́ gbogbo máa ń wú tí kò lé ara. màmá Ọlámídé iwájú náà ló máa lọ. màmá wọnú ọlá màmá Ọlásùbòmí. ẹ̀wà mi ti ná mo fẹ́ bọ̀ méjì ọ̀rọ̀. mo fẹ́ lọ kí Táyé mo fẹ́ lọ ká àwọn méjì. ọmọ méjì mọ̀ jẹ́ ń rọ́ṣọ èkì sàròde. wíníwíní lójú orogún èjì ọ̀rọ̀ lójú yá ẹ̀ tó bí ayé. ẹni máa bí méjì yọ̀ ṣẹ̀wà yóò ṣèkú. ọ̀rẹ́ kú ọdún ṣe fẹ́ ìlọ́mọ bẹ́kẹsẹ̀ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ọ̀sẹ̀ alákìsà dólígbà sọ. ọ̀rẹ́ kú ọdún gbajúmọ̀ ọmọ tí gbà kúnlẹ̀ yá. ẹ kú ọdún gbajúmọ̀ ọmọ tí gbà dọ̀bálẹ̀ ẹ bàbá. ọ̀yá ẹ tẹ́wọ́ ẹ jẹ́ ń súre. pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé ara. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. rìgún gbódù àwọn òní kánjú kú. lọ́lá Olódùmarè ẹ òní kánjú kú. èyí ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ ẹsẹ̀ yìí tó pọ̀. Mrs. Adéníkẹ́ Adéọlá. aya Bíọ́dún Adéọlá ló ní kí n fèyí kì í délé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní méjì rí. ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.